bá mi kábíyèsí iye ọlọ́run yìí wálé mọ́tàn mi kẹta wọ́n lọ sí ìlú òyìnbó kí wọ́n tó dé wọ́n dẹ̀ gbé àga wọn sẹ́gbẹ̀ẹ́ kan wọ́n sì gbé Olúwo síbẹ̀ bólúwo sì wà ń pò kẹrin nu Àtaọ́ja ló ní ipò kẹrin rẹ̀ tí mo dé bá ní tí mo rẹ̀ fáwọn ìlú ìròyìn ni pé ó ní bo ní ipò ló ń bá wà nígbà pé ipò kẹrin ní aṣáájú mi wà àga rẹ̀ mo jókòó ipò kẹrin náà mo wà bí wọ́n ṣe jí mọ́ lọ́rùn àtìgbà náà mo wà silent lórí ẹ̀ tí mi tí mọ̀nà àbáyọ mo dẹ̀ gbégbèsè lábẹ́lẹ̀ ṣùgbọ́n bọ́bá ti wù ká dáná tó ìfin rẹ̀ ọ̀bọ̀ ta báwọn bá kankan já o ṣùgbọ́n àga Àtaọ́ja ipò kẹrin lọ́sùn tí wọ́n sì ń fi ẹ̀yẹ níwèé ìròyìn tó dé tí wọ́n fẹ́ mọ̀ kàwé pé ọba kan dádé ṣáájú ọba kan Gbádéwọ̀lú Láròyé àkọ́kọ́ adé ló gbé láti Igbó Òpólé tó gbé wọ̀lú.